c'est l'outil fond. Mais moi, fait da, aimé à ça, non, c'est l'ami de ça, non, si, pada, si à fin, ti lou, kano, gege, bi, aimé à tout son, l'aimé, ti mon ta, l'ouji, ti joba, pile, kano, ti mon si ti kede, re, gege, bi, wipe, on gagane, aimé à ti lou, kano, lou, to, a ou yuishin, lo, lori, re, lori, ti a un igun kan ti won si tun wo lo si ile ejo sugbon bayi ni awon ero ipinle Kano ni won se ki Sanusi Lamido Sanusi pada si aafin wi pe kaabo sori ite baba re eyin le wo ero e wo bitibiti ero ni aafin ti lu Kano ti won pariwo sheu sheu Yeah, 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 yeah.